adé tó tinú àdéwà òun ni ìyọ̀wà ìlẹ̀kẹ̀ tí ń gbélẹ̀kẹ̀ mi ní ìjòyè kárọ̀ṣọ tí ò wọ́pọ̀ káfípele tí ò wọ́pọ̀ lè ní èyí lóde. Jolas Radio and TV láti máa láǹfààní láti máa jẹ ìgbádùn àwọn ètò lórúkọ ọ̀jọ̀kan, ètò bí ètò eré ìdárayá, ètò tó ń gbẹ́búrọ́, ètò tó ń múlẹ́rọ́, ètò tó ń gbé àṣà Yorùbá lárugẹ, ètò tó ń kọ́ àwọn ọ̀dọ́ bí a ṣe ń ṣe ilé ayé, ètò tó ń mú wa súnmọ́ Ọlọ́run ní gbogbo ojoojúmọ́ ọjọ́ ayé wa. Jolas Radio and TV láti máa ní àǹfààní láti máa jẹ ìgbádùn àwọn ètò yìí lọ́lọ́kan ọ̀jọ̀kan ẹ máa gbọ́ wa Jolas Radio and TV. Ẹ tún kú dédé àsìkò yìí o. Iléeṣẹ́ Jolas online radio and television la wà ní Ẹlẹ́yẹlé Ìbàdàn. A tún ti dé sórí ètò yín ètò wa o, ìlera rẹ nílànà tewétegbò. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀. Lénìí àmúlùmọ́là là á ṣe nítorí àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa lókè òkun. A fẹ́ ìbò díẹ̀, a sọ Yorùbá díẹ̀, ṣùgbọ́n a gbìyànjú láti jẹ́ pé gbogbo ohun tá a bá sọ ló yé wa yékéyéké. Lórí ètò lénìí mo tún ti mú ewé kan wá. Ewé tí mo mú wá yìí ewé tó lágbára ni, ṣùgbọ́n igbó ni gbogbo èèyàn máa ń kà á kún pé kókó lásán ni. Ṣùgbọ́n ẹ̀rí kókó lásán yìí agbára tí Ọlọ́run fún un ó pọ̀ gan-an. Àìsàn tó ń wò nú ara bẹ́ẹ̀ náà ló ṣe pọ̀ tó. Ṣùgbọ́n téèyàn ò bá mọ̀ ó ṣeé ṣe ká kàn mọ́ gé irú kókó bẹ́ẹ̀ ká mọ́ gé ká mọ́ kó dànù. Ewé tí mò ń sọ pé á sọ̀rọ̀ nípa ìlébi, ewé yìí wúlò fọkùnrin, ó wúlò fóbìnrin, ó wúlò fọmọdé, ó wúlò fàgbàlagbà. Ewé tí mò ń sọ yìí a máa fi wo ìgbẹ́ ọ̀rìn. Àwọn obìnrin wa tí wọ́n bá ń lò déédéé irun wọn yóò mọ jọ̀lọ̀ ni. Àbẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ, tá a bá rí ẹni tí ń tọ̀ jù tàbí tí ìtọ̀ rẹ̀ ò wá dáadáa, ewé tí mò ń sọ yìí náà látún lò. Oríṣiríṣi àìsàn léwé yìí ṣiṣẹ́ fún, kódà a fi mọ́ tọ́jú egbò. Téèyàn bá fara pa ní ìsìn tẹ́jẹ̀ ń dà wùrùwùrù tí ò tán, tá a bá ti mú ewé yìí tá a gbó, tá a bá ti fún sí i lọ̀rọ̀ bá tán. Ní tí ìdè mò ń bọ̀, tí n bá padà dé a kọ́kọ́ wúre. Nígbà tá a bá wúre tán a wà bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹ káàárọ̀ o. Lọ́pọ̀lọpọ̀ gbà tí èèyàn bá ní àìsàn ara kan a máa sọ pé ká gbàdúrà fún un, ṣùgbọ́n ìyẹn ò sọ wípé kó mọ́ lóògùn o, torí tó o bá kọ́kọ́ ṣàìsàn ihun tó o gbọ́dọ̀ kọ́kọ́ ṣe ó ní pé kó o lo oògùn, kó o rí dókítà kí wọ́n kọ oògùn fún ọ kó o lò ó. Wàá gbàdúrà pé oògùn tí wọ́n kọ fún mi yìí o, Ọlọ́run jẹ́ ó ṣiṣẹ́ fún mi, Ọlọ́run jẹ́ ó bá mi lára mu, àìsàn tó wà lára mi yìí Ọlọ́run jẹ́ kí oògùn yìí ó bá wí. Láì ṣe báyìí bí ìgbà tá à ń dán Ọlọ́run wò ni. Ẹni tó ní àrùn tọ̀ ṣúgà tí ń mu òróró, bí ìgbà téèyàn fi wèrè wo wèrè ni, torí pé òróró ò tọ́jú àrùn ṣúgà. Òróró ń tọ́ bá tiẹ̀ lò tí wọ́n ti bọ́ gbàdúrà sí, ìwọ lo oògùn ìtọ̀ ṣúgà. Nígbà tó bá lo oògùn ìtọ̀ ṣúgà tán, tó bá wá lo òróró gbogbo ẹ̀ ó wà yí pọ̀ mọ́ra wọn ní ó bá mú yẹ̀sì. Láì ṣe báyìí bí ìgbà tá à ń dán Ọlọ́run wò ni. Jọ̀ọ́ wá dá ká máa dán Ọlọ́run wò. Ẹni tí nǹkan bá ń ṣe
kó gbọ́dọ̀ dókítà lọ ni o kí wọ́n ṣàyẹ̀wò ara rẹ̀ kí wọ́n sọ tí ń ṣe fún un tí wọ́n bá ti ń sọ tí ń ṣe fún un Ọlọ́run ti gbàdúrà rẹ̀ kọ́ mọ lo oògùn tí wọ́n bá kọ fún ni o làdúrà bá gbà. Iléeṣẹ́ Jolash online radio and television la wà a kalẹ̀ sí agbègbè Ẹlẹ́yẹlé lábẹ́ ọ̀gá wa àti alákòóso iléeṣẹ́ yìí alàgbà Emmanuel Olúwaṣẹ̀san Jọlá-Ọ̀ṣọ́. Iléeṣẹ́ yìí ò ní bàjẹ́ o àwọn tẹ́ ń gbọ́ mi lè ilé yìí ò ní dàrú o ẹsẹ̀ girigiri bí kò ní wọnú ilé tẹ́ tí ń gbọ́ mi yìí o kò ní wọnú iléeṣẹ́ yìí náà. Gbogbo aláìsàn pẹ̀lú ògo Ọlọ́run tẹ́ bá ti ń lóògùn yóò mọ̀ bá yín lára mu o ọwọ́ ayé ò ní tẹ̀ wá o ìbá gbogbo jáwéjáwé ayé o ìbá gbogbo wàgbòwàgbò ayé o ìbá gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ayé àwọn tí wọ́n ní ká mọ̀ ń lọ páwọn wà lẹ́yìn wa ìbá ọ̀gá mi ọmọ Ọ̀rànmíyàn kábíyèsí yìí o yóò mọ̀ ju yín ṣe ẹyẹ fínfínfín apá mi ọ̀tún obì fi ní mọ̀ jẹ igba obì fi ní jẹ ẹyẹ fínfínfín apá mi òsì igba obì pa ní jẹ èyí mọ̀fínmọ̀fín tó ti inú ọ̀gán fò wá igba tari ní jẹ Adéafọ̀rúnmìlà nígbà tí bàbá ń ṣàìsàn bàbá ní sóun ó lè dìde bí àwọn èèyàn ní bàbá ẹ̀ mọ́ lè dìde Ọ̀rúnmìlà ní tó bá ṣe bíi tàwọn alájogun ni pẹ̀rẹ̀ntewé yeye o àlọ́yè ń ti pèrè fún àìbọ́kùnrin ẹyẹ lórí ìtẹ́ ó dèwọ̀ rírí lolongo jí o ọmọ láńgídí kan yìí mọ̀ sunkún ọmú gẹ́gẹ́ báyìí ló wà láǹtakùn fúyẹ́ orí ìfáwọn o ẹ̀dọ̀ ìdùngbìn òtútù ìmẹ́ja lálẹ́ odò ọmọ adíyìn kan ìtọ́jú adíyìn ìrọ̀rùn o gbogbo létẹ́ tí ń gbọ́ mi yìí iná ìjókòó wọ akàn ibi ò ní wọlé tọ̀ yìí àìsàn ò ní wọlé tọ̀ yìí ìjàmbá ò ní wọlé tọ̀ yìí pírí báyìí lọ́mú ládìyẹ tó kó èèmọ́ bọ̀ o àtàjáde yín àti wọlé padà yín Ọlọ́run ọmọ ṣọ́ yín o àìsàn ò ní wọlé yìí gbogbo ẹni àìsàn ṣe mú wọn wá o ẹ jẹ́ ìbọn tún wá gbọ́ wa lónìí ń tẹ́ tún lò tí n tó ń ṣe yín tí ó fi ré kọjá lọ náà la máa ń sọ lórí ètò yìí ìlera rẹ nílànà tewétegbè fún àǹfààní àwọn èèyàn wa tó jẹ́ pọ́n fínrìn fìtì ni wọ́n bóyá ká tún yọ̀ǹda àsìkò díẹ̀ ká fi bá àwọn náà sọ̀rọ̀. We are on live at Jolash online radio and television. We are right now at Ẹlẹ́yẹlé area in Ibadan. We are talking about your health the herbal way. What we discuss on this program are things, plants, natural things that you can use to take care of your health. Things that you can use at home and around you to maintain a perfect health. You see, there is a saying that says your food should be your medicine. If you fail to acknowledge this saying, there is every probability that you will live your life in sickness. If you are carefree about the food you eat, there is every probability that your health will become careless with you. And if that happens, you might just be on your own. This is why we call ourselves together here to discuss what are some of the things that we normally experience in our health. What are the challenges we have? What are the things we can use? What are the herbs that we can get around us that we can use so that we will maintain a perfect health? This is what we discuss on this program. And now, today, I'll be talking about a particular plant. You see, this plant is more or less a weed, so to say, a weed in quotes. But you see, this weed, just like some other weeds, this weed can save your life, only if you know. Now, this weed that I'm talking about is common around us in Africa. Although Google maintained that it is native to America. But I wonder how our fathers discovered the name.
they have their own name that they call this plant. The Oyibos have their own name that they call this plant. Science has a name that they call this plant. But our forefathers have been using this particular plant to maintain a perfect health from time immemorial. How do they do this? Well, some say they are taught by spirits. That might be true. But my belief is that they get these knowledges through inspirations. Just like you get inspired when you read your Bible, so also they get inspired when they go among these plants. Do you even realize that plants do talk? Yes, plants do talk. And sometimes when they talk in whispers. So unless you are at peace with nature, you may not hear what they were saying. I remember about 2 weeks ago, I woke up in the middle of the night. I went to my garden. And just before I woke up, I heard the name of that plant. Even though I could not recognize the plant initially. But as soon as I came out, it was as if the plant called to me. So I plucked this plant, and later in the morning, I went to a friend and showed him. I said, what's the name of this plant? And he told me. And behold, it was exactly the same plant whose name I heard in my sleep. This is how nature works. This is how people get inspirations. This is how our fathers learned most of these tricks. Now, apart from this plant, I'll also be teaching a trick, a herbal hack. These are some of those things you can do when situations occur. You know, you can't stop shit from happening. But when these things do happen, what can you do to save the situation? We'll be discussing that as well. So stay with me. Tó ẹ kú kalẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, ewé tí mo mú wá lénìí, a máa ń pè ní Yorùbá ń pè ní ewé apàṣà. Ewé apàṣà. Àwọn míì ń pè ní ewé Rerin Komi. Bóyá tí ẹ ti gbọ́ òwe pé ẹ̀rín lágbára rìn kodò lọ́nà. Ewé Rerin Komi. Àwọn míì tún mọ̀ sí imí èṣù. Ewé kan náà là ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ rí ewé imí èṣù yìí, a máa hù ní sàkání wa, a máa hù bí kókó lásán. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn tí wọ́n ń wò bí kókó lásán yìí, oògùn abẹ́nú gọ̀ǹgọ̀mọ̀ ni wọ́n. Tó ṣe pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí nǹkan bá ṣẹlẹ̀ táàrí dókítà ń tòsí, tá a bá lo ẹni tó bá mọ àwọn ewé yìí lò àti egbò, tó bá lò wọ́n bó ṣe yẹ kó lò wọ́n, ní ọba ní sí wàhálà mọ́, ẹni tí nǹkan ṣe yọ̀ọ̀bá lálàáfíà. Ṣùgbọ́n téèyàn ọba mọ̀, ó ṣeé ṣe kéèyàn ó ṣì lò. Téèyàn bá sì ṣì lò, ó ṣeé ṣe kátùbọ̀tán rẹ̀ ó mọ̀ dá. Ìdí nìyí tá a fi máa ń sọ lórí ètò ìlera rẹ nílànà tewétegbò wípé yín tá a bá sọ fún yín, a fi kún o, a sì yọ kúrò ńbẹ̀. Tẹ́ ẹ bá ṣe bá ṣe ní ẹ ṣe, yóò rí bó ṣe yẹ kó rí. Àyàfi o tẹ́yìn bá fi nǹkan míì kún, tàbí tẹ́ ẹ bá gbọ́ dáadáa, tẹ́ ẹ lọ rèé ṣèṣekúṣe. Ọ̀nà tó tún fi lè gbẹ̀yìn yọ ni pé tọ́ ọ bá dá ewé tá à ń sọ yìí mọ̀. Mo ti sọ ní ọ̀sẹ̀ tó lọ, mo ní gbọ́ ọba yá, á bẹ̀rẹ̀ sí mú àwọn ewé ìwá díẹ̀díẹ̀ tá a mọ̀ fi hàn yín, tẹ́ ẹ lè mọ̀ dààmú fúnra yín. Ṣùgbọ́n ẹ̀rí ewé eléyìí tí mò ń sọ lé ní ewé apàṣà yìí. Ìmọ̀ ń hù nítòsí ilé wa, ó mọ̀ ń hù bí kòkó. Ewé rẹ̀ máa ń fẹ́fẹ̀ kékeré, yóò wá ṣe sọ̀rọ̀ díẹ̀ níbi ẹnu. Tá a bá fọwọ́ kan igi rẹ̀, yóò dàbí ẹni pé ó ní bí irun, a máa nírun lára.
igi rẹ̀ á máa ṣe bí ẹ ń fẹ́ pupa díẹ̀ báyìí tí ọ̀pọ̀n rẹ́ṣúrẹ́ṣú. Ewé mi èṣù nù. Òdòdó orí rẹ̀ kèé ju tíntìntín báyìí lọ, yóò funfun pin ni. Ṣé wá rí bá a ṣe ń lo òdòdó orí rẹ̀ yìí? A máa lo ewé rẹ̀, a máa lo igi rẹ̀, a sì tún máa lo egbò rẹ̀ fún ìwòsàn. Gbogbo ń tá a bá kọ yín bì, lóòótọ́ tẹ́ ẹ bá lọ rí Google ó ṣeé ṣe kẹ́ ẹ ráwọn kọ̀ọ̀kan, ṣùgbọ́n gbogbo ń táwa ń kọ yín bì ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ẹ̀ lè bá lórí Google. Nítorí pé ìmọ̀ ìjìnlẹ̀ táwọn bàbá wa làwọn sáyẹ́ǹsì làwọn náà ṣe ìwádìí ìjìnlẹ̀ lé lórí. Ìgbà wọ́n sì ṣèwádìí ìjìnlẹ̀ lé lórí, wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ewé tá à ń sọ yìí ó ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lára, àwọn àǹfààní tó wúlò fún ìlera wa. Nínú gbogbo àkọọ́lẹ̀ tá a sì rí, a fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí aburú kan tí ewé tá à ń sọ yìí tó lè kó bàgọ́ ara wa. Àmọ́ o, lọ́pọ̀lọpọ̀ ọgbà kìí ṣoògùn fúnra rẹ̀ ló ní aburú lára o. Àwa tá à ń lo oògùn gan-an kò lọ ràn sí lọ́pọ̀lọpọ̀ wa. Kí ló jẹ́ wí báwọn? Mo lọ́rẹ̀ẹ́ kan jò ní, a ṣe oògùn àdákọ́lẹ̀ fún. Ó sì wí fún mo ní oògùn àdákọ́lẹ̀ tá a ṣe yìí, báyìí ló ṣe lò, báyìí ló ṣe lò. Wọ́n á fi ọmọ rí ìgò tí mo fi tá a ṣe àgbo sí, mo fi ọmọ rí ẹ̀ ṣe ìdíwọ̀n fún. Mo ní tó bá ti di alẹ́ o, kó o lo ìdérí kíní mẹ́ta. Ṣùgbọ́n bí kíní ṣe ń da ọ̀rẹ́ mi láàmú, bẹ́ẹ̀ ló ṣe lò ó. Bó ṣe délé ìlàjì kọ́ọ̀pù ló lò, ó gbé mu gùn. Ńgbò dòru, wàhálà bá dé. Ó lọ ṣe gálẹ̀ kìíní, ó lọ lẹ́ẹ̀kejì, ó lọ lẹ́ẹ̀kẹta. Ńgbà tó dórí ẹlẹ́ẹ̀kẹfà, ìyàwó rẹ̀ pè mí. Mo ní kó bá ń gbé fóònù fún un. Mo ní ìdérí kíní mélòó ló lò? Ìyàwó ní kò fi dérí wọn o, kọ́ọ̀pù ló fi wọ̀n, ìlàjì kọ́ọ̀pù ló mu. Ṣe rí i pé wàhálà tá à ń sọ yìí kìí ṣe wàhálà oògùn tá a gbé fún un, ṣùgbọ́n wàhálà òun tí ó tẹ̀lé ìlànà tá a fi lẹ̀ fún, táwọn òyìnbó ń pè ní dosage. You see, what we are saying is this: when you use herbs the way it is recommended, you are meant to reap the benefits of that herb. But where you fail to follow instructions, the end result might not be very palatable. Why am I saying this? I had a friend sometimes who was he was not able to perform well, you know, other room things. He was not able to perform well. So I prepared a herbal solution for him. I gave it to him and told him the dosage. I said, use 3 cupfuls. I used the cap of the bottle where I packed the herb. I gave it to him. I said, use 3 cupfuls of the herb in the night. But you see, because of the anxiety, he wants to get well on time. He wants to impress his wife. He wants to subdue his wife. My friend went ahead and took half a glass. Now, during the night, all hell was let loose. He visited the toilet about 7 times, and each time he was discharging seriously. So the wife called me during the night. So I told the wife to give him the phone. I asked him, what measure of the herb did you use? Because I told you to use 3 cupfuls. It was the wife that answered. The wife said he did not use the cup. He used a glass cup and he took half a glass. This was around 3 a.m. Thank God the effect, the maximum effect or side effects of that herb is for him to go to the toilet. It will clear his system. It will not cause any serious damage. So I told him to drink lots and lots of water during the night.
Around 7 in the morning, the following day, I called him. He did not answer the phone. So I called the wife. The wife said, he's fine, no, he's fine. He's very, very, very fine. You know, I did not understand the very, very fine. I thought perhaps the stooling has stopped. But when my wife, my friend eventually called me, he was laughing. He called. The moment I said hello, he started laughing. So I was afraid. I cut the call. He called the second time and was laughing again. So I felt, what could, is he developing mental issues? So I prepared for work immediately. We worked in the same gallery at that time. You know, I'm also a fine artist. So when I got to the gallery, he was not there. About 45 minutes after, he came. While still on the road, I called him. I said, Topsy, what happened? He started laughing. He sat down in the middle of the road and started laughing. I was afraid. Then later he crossed and came to the gallery. He gave me a bear hug. I was afraid. He said, that thing worked. I said, but why did you use half a gas? He said, I wanted it to work faster. I said, please don't do that next time. Sometimes you might not be lucky. You might not be that lucky. Overdosage can cause death. That is the reality of it. Even if it is orthodox medicine, when the doctor gives you a prescription, please adhere to that prescription strictly. Failure to do that might cost you your life. It has happened severally. Overdosage of some drugs can cause renal failure. Overdosage of some drugs can cause your heart to stop working. That is the reality of life. And this is why we kept saying that unless it is recommended for you, please don't use it. Don't use it. Whether it is your orthodox healthcare provider or your herbal healthcare provider, if he doesn't recommend something, don't use it. You might be causing yourself a lot of harm. It might work for some time, but the effect, the long-term effect might not be palatable at all. So what happened? My friend was now telling me that this morning, by the time he woke up around 7, his manhood was standing like figure high. He said this has not happened in the last 6 years. This is a true life story. He said that has not happened in the last 6 years. So he went to the toilet. He felt probably he wanted to urinate. He urinated and came back to bed. This thing refused to calm down. So he pulled the wife and like play, things started happening. Now let me tell you this. My friend has been married for 6 years at the time without issues. They have consulted so many spiritualists. They have gone to churches. The wife was almost raped. Now, sometimes after using this herbal preparation, the wife got pregnant to the glory of God. The last time I was in his house, he runs a poultry. The last time I was in his house, I came back with 2 chickens and 4 crates of eggs. You know? Now, I'm saying all this to let you know that herbs do work if you know how to use them, if you know how to combine them. If you don't, please go and learn. Find somewhere and learn things together and start taking it. It is injurious. Fáfàlẹ́ àwọn ọmọ ìyá mi. N tá ń sọ náà ni wípé oògùn tí dókítà ò bá fún ọ, ó ṣe dókítà tewétegbò ni o, ó ṣe dókítà ilé ìbò ni o, oògùn tí wọn ò bá fún ọ mọ́ lò ó. Ọ̀rọ̀ àwọn tí wọ́n máa ń mu jẹ̀dí kiri ìgboro tó mo fọlọ́ ń ṣọ́ yí o, ṣùgbọ́n yẹ kẹ́ ẹ mọ̀ yí pé Ọ̀yọ́ lẹ wà o, you are on your own. Nítorí pé ìgbà táwọn kinní yìí ọba bẹ̀rẹ̀ sí yọwọ́ sí ó ṣeé ṣe kápá ọmọ kà mọ́ ńgbà náà. Kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ṣé rí tá bá wulẹ̀ ṣe
àgbo wípé kára ó le fún yàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa fi sọ́kàn ká tó ṣe kó èròjà arú àgbo bẹ́ẹ̀ jọ. Ẹni tí àwọn ọkàn ń dà láàmú, ẹni tí àrùn kíndìnrín ń dà láàmú, ẹni tárùn ẹ̀dọ̀ ń dà láàmú, àgbo tá a ṣe fún kọ̀ọ̀kan wọn yàtọ̀ síra. Tí ẹ sì mọ̀ pé kára ọkùnrin ó le dáadáa kó gbéra dáadáa, ó nílò wípé kí ẹ̀jẹ̀ ó wá sí apá àṣàlẹ̀ ń abẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ, ó nílò kí ẹ̀jẹ̀ ó wá bẹ̀ dáadáa. Tá a bá wá fẹ́ kẹ́jẹ̀ ó wá bẹ̀, kí ni ó ṣiṣẹ́ ntí ó pọ́ǹpù ẹ̀jẹ̀ wá sí ibẹ̀? Ọkàn náà ni o. Tọ́kàn yìí bá ti wá ní àléébù kan tàbí ti ní àìlera kan, ṣé ẹ mọ̀ pé tá a bá kàn lọ lo jẹ̀dí àtọ̀pá ẹ̀yìn àti fún ọkàn ní iṣẹ́ agbára ṣe, tó bá ṣiṣẹ́ irú agbára bẹ́ẹ̀ tó bá pọ̀ jù, ó ṣeé ṣe kẹ́mi irú ẹni bẹ́ẹ̀ ọ̀pọ̀. Lẹ́ẹ̀fì máa gbọ́ pé àwọn kan lọ hòtẹ́ẹ̀lì, wọ́n lọ kira wọn mọ́lẹ̀. Ńbẹ̀ ni bóyá ọkùnrin ló dákẹ́, bóyá obìnrin ló dákẹ́, ntí máa ń farú ẹ̀. Ìdí nù tó fi jẹ́ pé ó yẹ kó o wá ẹni tó mọ̀ nípa nǹkan yẹn gangan. Lọ́ọ̀lọ́ba ńgbà ó bá wá lọ bá tó sọ àlàyé nǹkan tó ṣe ọ́ fún un, òní ọ̀wà béèrè àwọn béèrè kan lọ́wọ́ rẹ̀. Tó o bá lọ ọ̀dọ̀ èèyàn tó ní ọ̀pá ẹ̀yìn ní dọ̀làmù tí ò béèrè béèrè kankan, tètè họ o. Toró ṣeé ṣe kọ́pá ẹ̀yìn máa dà ọ́ láàmú, ṣùgbọ́n kí ló ti wà nú àgọ́ ara rẹ tẹ́lẹ̀? Ńlọ́fà tó o bá wò dáadáa, ńgbà míì tó o bá lo àwọn jẹ̀dí tó lọ́mọ lòun, ńgbà tó o bá mọ̀ mí, àyà rẹ ọmọ ṣe kìkìkìkì tí ó dàbí pé èèyàn mí túpetúpetúpetúpe. Pàápàá jùlọ àwọn tí wọ́n máa ń lo energy drink. Tó o bá lo energy drink dáàyè kan gbà mí, táyà rẹ ọmọ ṣe túpetúpetúpetúpetúpe. Kìí ṣe pálàfíà ló tọ́ lára o, ẹ̀mí rẹ̀ ń lọ díẹ̀díẹ̀ ni. Yàrá rẹ̀ lọ́pọlọ, ẹ jẹ́ kó rí ìwà ó pé o. Ẹ má jà fọwọ́ ara wa fantí ọ̀pá wa ńlá ń bára wa sọ lórí ètò. Ewé tí mò ń sọ̀rọ̀ rẹ̀ lónìí, a máa ń pè ní ewé apààṣà bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Ẹ̀rí ewé apààṣà náà là ń pè ní Rerin Komi. Ewé Rerin Komi náà là ń pè ní iṣu. Kí ni àwọn tá a lè fi ewé yìí ṣe? Òrí tí èèyàn bá tọ́mọ bá fi ara pa, tàbágbàlagbà bá fi ara pa, tí gbogbo ẹ̀ bó, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, tí ọmọdé bá fara pa, bóyá oṣù bọ́ fara bó, tàbí tágbàlagbà bá fara bó, tá a bá ti wá ewé ní iṣu yìí, ẹ ti rí nítòsí ó ń bẹ láwọn ẹgbẹ̀ẹ̀gbẹ́ ilé ẹsẹ̀ẹsẹ̀ ilé ní ti mọ́ ọ́. Tó bá ti já ewé mi, tó bá ti já bíi 5 àbí 6, tó ọ̀rá mọ́wọ́ báyìí, tó bá ti rá mọ́wọ́ dáadáa, ó rí i pé oje kan ó sún jáde ńbẹ̀. Oje tó sún jáde ńbẹ̀ ń lọ́ wàá fún sí ojú ibi tọ́mọ fi bóun. Tó o bá ti fi sójú ẹ̀, ẹ̀jẹ̀ wọn kò dáná. Tẹ́jẹ̀ ń bá dá, a bá fi rí ìṣẹ́jú díẹ̀ sí ojú egbò wọn gbẹ. Ńgbà tí ó bá fi da ọ̀dọ̀ wà sálẹ̀, ẹ rí pọ́ ọmọ gan fẹ́ mọ̀ràn tí kò ń fi ara ṣèṣe mú. Tó bá wá ṣe pé ibi tí a wò pé ó ṣeé ṣe kí àrùn kárùn ọwọ́ inú egbò ń wò, ṣé ẹ rí ewé tá a gbóhùn iná láwa rọra mú tánà fẹ́lẹ́fẹ́lẹ́, a fi sójú egbò bí ìgbà tá a bá lẹ plásítà mọ́ ojú egbò, a fi ojú egbò. Orí tó bá ti fi sójú egbò, ìwọ sáyé fi ilẹ̀ ń bẹ̀. Ńgbà ó bá gbẹ dáadáa, ó lè ṣí ewé kúrò, ṣùgbọ́n àrùn kankan kò lè wojú egbò bẹ́ẹ̀. Àṣẹ Ọlọ́run ni ara ń tà mọ́ gbádùn nínú tewétegbò. Mo tún wá rí yàtọ̀ sí èyí tí mo tún sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ náà ló tún lè ṣe. Sórí tí àwọn ìyá wa bóyá run wọn ọ̀jọ̀lọ̀ tó, tí wọ́n bá mú ewé tà ń sọ yìí, tí wọ́n bá já tó bá pọ̀, wọ́n wàá gbó. Ṣé ẹ rómi tó sun jáde nínú rẹ̀ ń, wọ́n wàá mú omi ni wọ́n fi máa fọ irun wọn.
kódà téṣìṣì bá ń bẹ ní abẹ́ ẹrun kíní yóò ṣí gbogbo ẹ̀ tí ó kúrò tábẹ́ ẹrun ọmọ tí irun ó jọ̀lọ̀ tí ó kún dáadáa. Àṣẹ Ọlọ́run náà ni ara aṣẹ́ tí ewé Rerin Komi ṣe ni. Ó tún ní àwọn àìsàn ara míì tó tún ń ṣiṣẹ́ fún. Tọmọdé bá ń yàgbẹ́ gbuuru tí ń yàgbẹ́ ṣíṣàn, tá a bá ti mú ewé yìí náà tá a gbó, ẹ fún un ní tọ́ḿbùlà kéékèèké tí mo bá sí máṣínà wà, tá a bá ti rọra ìlàjì rẹ̀ tá a fọmọ mu ló bá tàn, ìgbẹ́ ò bá dà. Torí lọ́pọ̀lọpọ̀ ọgbà ìgbẹ́ ṣíṣàn torí tọmọ ń yà ń lọ́pọ̀lọpọ̀ ọgbà omi ara ń yà á mọ́gbẹ̀hùn. Òrìǹbọ̀ ọmọ bá wá yàgbẹ́ irú ìgbẹ́ báwọn tó bá yà látàárọ̀ dálẹ́, nígbà tí ó bá fi rí dálẹ́ ẹ rí pọ́mọ òun ò ní jù bójóbójó báyìí lọ́mọ yóò ti rù torí omi ara ní yà dànù. Tá a bá ti wá mú irú kíní tá a bá ti lọ tá a bá ti gbó tá a fọ́mọ ní irú omi báwọn mu, ìgbẹ́ ò bá dúró. Tó yàtọ̀ sí eléyìí, ẹ ráwọn tí wọ́n ní àrùn ẹ̀dọ̀ tóyìnbó ń pè ní hepatitis. Hepatitis àrùn burúkú ni o. Ẹ jẹ́ á kọ́kọ́ ṣàlàyé kan fúnra wa. Ẹ rí irú ẹ̀dọ̀ tá à ń sọ yìí, òun ló dàbí kólẹ̀ gbálẹ̀gbádọ̀tì inú ara wa. Yóò ṣiṣẹ́ ń tọ́da, yóò palẹ̀ tí ọ̀dà mú. Ẹ̀yin náà ẹ wá wò ká wá pé àwọn tí ń kólẹ̀ tí ń kó dọ̀tí títì wọ́n wá strike, wọn ò wá bí iṣẹ́ fún bí ọ̀sẹ̀ méjì. Bó lẹ ṣe rò pé gbòòrò rí ìgboro ọ̀dọ̀tí gbogbo ọmọ ọrùn tí máa ń ṣẹlẹ̀ téèyàn bá lárùn ẹ̀dọ̀. Tá a bá wá rí ẹni tó ní àrùn ẹ̀dọ̀, ewé tí mò ń sọ yìí àti ewé bíi méjì míì tá a bá kó pọ̀ mọ́ra wọn, a lè gbó a lè sè é. Tá a bá ti sè é báwọn tó nítọ̀hún bá ti mú láàárọ̀ ti mú lọ́sàn-án ti mú lálẹ́ yóò lálàáfíà gbẹ̀yìn. Òrírù àwọn àgbo báwọn mi è fẹ́ sọ lórí afẹ́fẹ́ nítorí wípé àṣìṣe kékeré ó lè mẹ́mìí dání ńbẹ̀. Ló fi jẹ́ pé ó ṣe pàtàkì kó jẹ́ pé akọ́ṣẹ́mọṣẹ́ gan-an lọ́bọ̀ pẹ̀lú irú àgbo báwọn. Ṣùgbọ́n ẹni tí ó ní àrùn ẹ̀dọ̀ tó bá ti bẹ̀rẹ̀ sí lórú àgbo tá à ń sọ yìí yóò padà lálàáfíà. Tó wá yàtọ̀ sírú eléyìí, kí la tún lè fi ewé yìí ṣe? Ẹ̀rí tí inú èèyàn bá ń kún, bóyá ó jẹun ó yẹ kó oúnjẹ ọ̀dà ewé tó gbòì náà ni ìwọ ṣáà mú kọ́ọ̀pù kan rẹ̀. Tó bá ti mú kọ́ọ̀pù kan rẹ̀, gbogbo tí ń dọ̀ láàmú nù gbogbo ẹ̀ ó kú òǹbẹ̀, yóò fọ gbogbo inú rẹ̀ tí ó mọ̀, lára ó bá yá lọ́ọ̀bà lálàáfíà. O tún rí àwọn tí wọ́n máa ń ní tí mu wọ́n máa ń dí, àwọn tí mu wọ́n máa ń dí gbogbo ìgbà wọn, ewé yìí náà ó tún wúlò fún wọn ní bá a ṣe lò. Ẹ tún rí fún ẹni ejò bá tún bù jẹ, ewé yìí náà tún wà nínú àwọn tá a máa ń lò. Ewé tá à ń rí fún ẹni ejò bù jẹ náà jẹ́ tún fún ọ léyìí, a máa ń lo omi orógbó. Orógbó tá à ń sọ yìí, tí o bá mú orógbó tó o gé pépèpé tó o dà sínú omi tó o dé pa, omi tó ṣe é mu ni o, ìwọ dé pa, tó bá ti tó bí oṣù méjì o ti tó lò fún gbogbo nǹkan bí oró ejò, oró àkekèé, nǹkan báwọn. Ọ̀rọ̀ pọ̀, ẹ̀rí tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ gbogbo iṣẹ́ yòókù tí ewé yìí lè ṣe, bí ewé yìí gan ṣe rí yín fi hàn yín lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ rí lọ́wọ́ mi. Lọ́sẹ̀ tó ń bọ̀ náà a rọra pa àwọn idán kéékèèké táwọn bàbá wa máa ń pa wọn tí wọ́n fi máa ń tọ́jú ara wọn. Ṣùgbọ́n herbal hacks fún tòní orí tí èèyàn bá ní ìfarapa, bóyá àdá bẹ níbì kan, ojú ọgbẹ́ ń jìn, ẹ̀jẹ̀ wá ń yakọ̀ wá dá,
oríṣiríṣi ọ̀nà là gbà kojú ẹ̀ ṣùgbọ́n kan ní ọ̀nà táwọn bàbá wa fi kojú ẹ̀ tí máa ń yá kíákíá wọ́n tọwọ́ òsì wọn bọ àpò òsì wọn wọ́n fa àpò jáde tí wọ́n bá wá fa àpò yìí jáde wọ́n wàá yọ òwú tẹ́ẹ́rẹ́ kan bẹ̀ ẹ rí o tá a bá fa àpò jáde a máa ń rí ibi tí àwọn télọ̀ ti rán ibẹ̀ láti fa òwú tẹ́ẹ́rẹ́ yọ tí ó bá ṣe póbìnrin ló fẹ́ tọ́jú èèyàn nírú àkókò báyìí ó lè bẹ ọkùnrin kankan tòsí pé ẹ bá ń tọwọ́ bọ àpò yẹn bá ń wo òwú tá a bá ti wá mú òwú ìjáde ńlá wà fún omi ṣan ojú ọgbẹ́ ń tá a rí ìsàlẹ̀ rẹ̀ tá a bá ti fomi ṣan lábàá fi òwú mi ọjọ́ náà rí ẹ bá ti fòwú mi pẹ̀lú àṣẹ Ọlọ́run irú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ó dá tí irú ẹ̀jẹ̀ ń bá dá ó ti rọrùn láti gbé onítọ̀hún káwá gbé lọ ilé ìwòsàn gbà torí irú egbò báwọn ó ṣeé ṣe kó jẹ́ pé yóò ní ìdí kí wọ́n rán ṣùgbọ́n tí a bá kọ́kọ́ dá ẹ̀jẹ̀ ẹni a fẹ́ lọ tọ́jú nílé ìwòsàn gan ó lè ti gbẹ́mìí mi àtó débẹ̀ torí ẹ̀ mo ṣe tún fi yún lẹ̀ ìyẹn jẹ́ herbal hacks wa fún ti ọ̀sẹ̀ yìí. Now I want to incline my English speaking audience. Next week I will bring a sample of the plants I have just discussed and I will tell you about 5 different sicknesses that you can use these plants to treat. Some of these treatments include the treatment for constipation, treatment for sleeplessness, that's insomnia, treatments for wounds and cuts, and treatment for hepatitis, especially when such hepatitis has become infectious. You can use this particular plant to treat it. What plant am I talking about again? The billy goat weed. The billy goat weed. It is a very, very common plant. The scientific name for it, or botanical name, or what do they call it, is Agerantum conizoides. Agerantum conizoides. You can Google to see the picture of the plant, but next week I will also bring a sample of that plant. Then we'll discuss how to use it and how to combine it with other plants. This is where I will stop for today. Join me again next week. We are talking about your health, the herbal way. I hope I will meet you well then. God bless you. In tan sọ ká tó máa ṣe àtàpínṣẹ́ lónìí ni pé ewé apàṣà tá sọ̀rọ̀ rẹ̀ lónìí iṣẹ́ títún ṣe tún pọ̀ ju tí mo sọ lọ ṣùgbọ́n tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ yín mú ewé apàṣà wá yín fi hàn yín ẹ rí a wá ṣẹ̀ṣẹ̀ sọ bí a ṣe ń lò àti bó la ṣe lè tún mú pọ̀ mọ́ àwọn ewé kan àti nǹkan kan tá a tún fi tọ́jú àwọn àìsàn tó bá tún nira díẹ̀díẹ̀. Ẹ pàdé mi lọ́sẹ̀ tó ń bọ̀. Akin ọmọ Akin lèmi jẹ́ o. Akínyẹmí Àjàgbé ọmọ wọn lọ́dẹ òmu. Mo jogún eléyìí lọ́wọ́ bàbá mi ni o. Gbogbo tí mo mọ̀ lónìí àwọn wọn kọ́ mi. Ọpẹ́ lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n tún fi ṣẹ́ ilé mi lọ́wọ́. Ọpẹ́ lọ́dọ̀ àwọn ọ̀gá mi sọ̀rọ̀sọ̀rọ̀ ọmọ ọ̀ràn níyà ìbàrẹ̀ o. Abíọ́dún Múmíní Adégbàyè ìbàrẹ̀ o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Yóò mọ̀ ju yín ṣe o. Ẹ já mọ̀ fèyí ṣe lọ. Lẹ́ẹ̀kan sí iléeṣẹ́ Jọ́láṣì làwà. A kalẹ̀ sí agbègbè Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Lábẹ́ ọ̀gá wa àtàlákòóso wa, alàgbà Emmanuel Olúwaṣẹ̀san-Jọlá Oṣó. Nǹkan yìí ò ní bàjẹ́ o. Iléeṣẹ́ yìí ò ní dàrú. Gbogbo ń tà ń ṣe ń bì yí ọmọ báráyé lára wọn. Ẹ pàdé wa lẹ́yìn ọ̀sẹ̀ tó ń bọ̀. Ká tó sọ̀rọ̀ ń pàdé ra wa. Ẹ ṣeun. Ó dàbọ̀.